bójúmọ́ bá ti mọ́ ń ṣe ni pèrègùn máwọ̀ tútù wálé ayé ojúmọ́ ire òní tún ti mọ́ ojúmọ́ ire. ẹ wò ẹjẹ́ sáré délé ọlọ́jọ́ bíi tòní ká lọ kí Omisakin Olúwatómisìn Joshua softboy agbọ́mábíwọ̀n oníwà pẹ̀lẹ́ ẹni ire ilẹ̀ oníwà tútù. Bọ́ngọ̀ tí ó lọ ọkùnrin wàwà wówó ìdùnnú Olúwabùsáyọ̀ mi dádì Olúwajọmí lójú praise. Òkú ọdún o òkú ọjọ́ bí òní òkú oríire ọjọ́ òní lọ́lọ́run wàṣẹ mi. ọkọ rẹ o softboy Olúwatómisìn ọmọ bàbá mi Omisakin àjànàkú rẹ kúkú kọjá mo rí nǹkan fìrí bàbá rẹ ká sọ parẹ́rì ilẹ̀ Olúwabùsáyọ̀ máa wọlé máa rọra. ọmọkùnrin ló dára bí èyí o Olúwatómisìn abàwọ̀ tútù bí ẹja inú omi. ọmọkùnrin tó ń lọ tí gbogbo ọmọdé ń wò láwò tún wò pé bẹ́lẹ̀ yóò jọ́pọ̀ ẹni àsìjálè ẹni. ọlọ́jọ́ ìbí tòní ń kọ́ Olúwatósìn ó yá jájọ sáré délé yín nífẹ̀wàrà torí ẹni afẹ́nilé rẹ̀ kì í jìnnà. ọmọ Ifẹ̀wàrà lẹ́sìn Ọ̀yọ́ ọmọ kú Ọ̀yọ́ ọmọ kú ràfíràfí ọmọ Ifẹ̀wàrà mo gbọ́ ọmọ ànárà Olúwatósìn ọmọ afàkàrà kan jẹ́ bẹ̀rù ẹ̀kọ́. wọ́n ní bẹ́ẹ̀kọ́ tán àkàrà kù sílẹ̀ ọmọ olódò ẹ̀mí lù kékeré ọmọ Olúwabùsáyọ̀ ìwọ lọmọ lukutu ọmọ ya ọmọ òsìkú lágbè. ọmọ àkàrà ló ṣe mí níyè méjì ǹbá bá wọn gbé gbọ́ ni. bàbá ẹjọ́ mi lójú ìwọ lọmọ wùrùwùrù sádìyẹ́gbẹ̀ Olúwatósìn ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ sẹ́fọ̀dé eruku nífẹ̀wàrà. ilé ọmọ ọ̀gbọ́nrán ni ẹ wò bárí ìjà kèrè ńṣe ló kúkú kọ́tọ̀ rẹ̀ méjèèjì sọ́bẹ̀ Ifẹ̀wàrà èyí jẹ́ pàkínà mẹ́fà yá ṣe. ọmọ Ifẹ̀wàrà òpópó léyìn ò dáa bàbá aboyún àṣìrà ẹ mọ bàbá ẹni tó ń roko àṣìrè èèyàn tí ń bọ̀. ọlọ́jọ́ bíi tòní ó ti sọdún èyí náà ó wà ní fọdún èyí ṣàṣemọ lọ́rọ́ ọlọ́run ọba mi òkè òní wálẹ̀. bàbá ẹjọ́ mi lójú mo ní wàá ṣètẹ̀ mí sí nínú owó nínú ọlá nínú iyì nínú ìgbéga ó wà ní róńgbé sọnù bí òṣè bí ọmọ òní rí ikú aya lọ́rọ́ ọlọ́run ọba mi òkè òsì ní tojú lẹ̀ mọ́lẹ̀. wo ẹni tó bá ní ọmọdé lò ní dé bá ẹni tó bá ní ọmọọ̀sẹ̀ mi ní ó ṣáájú rẹ lọ tilétilé tẹ̀bí tara lọ́rọ́ ọlọ́run ọba mi òkè kó sàmì ẹ̀. tọ́mọ wá níta ló kéwì yìí fún ọ kó sọ fún wọn wípé tẹ́lẹ̀ lọ́wọ́ akéwì tèmi.